jíǹde kúrò nínú òkú ó sì di àkọ́bí nínú gbogbo àwọn tí ó sùn. ará olùfẹ́ ọ̀wọ́n, àwa péjọ níwájú Ọlọ́run Olódùmarè àti níwájú àwọn ènìyàn Ọlọ́run wọ̀nyí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún gbogbo oore wọn ni tí à ń rí gbà lọ́wọ́ rẹ̀, láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa àti láti gbàdúrà fún ara wa àti fún àwọn ẹlòmíràn pẹ̀lú, kí gbogbo wa kí a lè mọ ìdí ìfẹ́ Ọlọ́run sí wa. Ǹjẹ́ nísinsìnyí mo bẹ̀ yín tí ẹ ń gbọ́ mi nísinsìnyí kí ẹ bá mi lọ sí ìdí ìtẹ́ àánú Ọlọ́run. Ẹ jẹ́ kí a kúnlẹ̀ ní ìrẹ̀lẹ̀ kí a sì mọ̀ pé Ọlọ́run alààyè ń bẹ láàrin wa. Ẹ jẹ́ kí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kí a sì máa wí pé Ọlọ́run Olódùmarè, bàbá wa tí ń bẹ ní ọ̀run, àwa ti dẹ́ṣẹ̀ sí ọ àti sí àwọn ọmọnìkejì wa ní èrò, ní ọ̀rọ̀ àti ní ìṣe, nípa àìbìkítà, nípa àìlera wa àti nípa ẹ̀ṣẹ̀ àmọ̀mọ̀dá wa. Àwa káàánú a sì ronúpìwàdà kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ wa nípa ìtóye Jésù Kristi ọmọ rẹ̀ Olúwa wa tí ó kú fún wa, dárí ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá jì wá, kí ó sì fún wa ní oore ọ̀fẹ́ láti sìn ọ́ ní òtítọ́ ìwà àti ìgbé ayé tuntun fún ògo orúkọ rẹ, nítorí Jésù Kristi Olúwa wa. Kí Ọlọ́run Olódùmarè kó fi ẹsẹ̀ yín múlẹ̀. Àmín. Kó fún yín ní agbára nínú orere gbogbo. Àmín. Kí ó sì dì yín mú títí dé ìyè àìnípẹ̀kun. Àmín. Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àdúrà Olúwa, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, má fà á sínú ìdẹwò ṣùgbọ́n gbà lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ láéláé. Àmín. Psalm 48, Psalm ìkejìdínláàádọ́ta, Psalm 48, a ó kà ní àkàgbà. Ọlọ́run ti farahàn bí ààbò nínú ààfin rẹ̀. Wọ́n rí bẹ́ẹ̀ ni ẹnu yà wọ́n, a yọ wọ́n lẹ́nu, wọ́n yára lọ. Ìwọ fi ẹ̀fífùn ńlá oòrùn fọ́ ọkọ̀ Táṣíṣì. Bí àwa ti gbọ́, bẹ́ẹ̀ ni àwa rí ní ìlú Olúwa àwọn ọmọ ogun, ní ìlú Ọlọ́run wa, Ọlọ́run yóò gbé kalẹ̀ láéláé. Bí ó ti sọ láti wá ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ni ó sì máa rí gbàgbọ́. Ẹ̀kọ́ kíkà fún ìsìn pàtàkì yìí ni ó wà ní Kọ́ríńtì kínní orí ìkẹẹ̀ẹ́dógún, a ó kà á láti ẹsẹ̀ ìkíní. Kọ́ríńtì kínní
orí ìkẹẹ̀ẹ́dógún láti ẹsẹ̀ ìkíní. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ǹjẹ́ ará, èmi ń sọ ìhìnrere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú. Bí ẹ̀yin ti di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sì kú rẹ̀, àti pé ó jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé ó farahàn Kéfà, lẹ́yìn èyí ni àwọn 12, lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tó ju 500 lọ lẹ́ẹ̀kan náà. Apá kan tí ó pọ̀jù nínú wọn wà títí fi dé ìsinsìnyí. Dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá nítorí pé ẹ mú wa mọ ọjọ́ ìsinmi mìíràn, pàápàá èyí tó tẹ̀lé ọjọ́ ìsinmi àjíǹde. A dúpẹ́ pé ẹ wà láàrin wa nísinsìnyí, a sì dúpẹ́ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀. A bẹ̀bẹ̀ nínú àánú yín, ẹ ṣí ọkàn wa payá sí ọ̀rọ̀ yín. Ẹ fúnra yín fi òye ọ̀rọ̀ náà yé wa. Kí ìbùkún kó jẹ́ tiwa, ògo kó jẹ́ tiyín, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Mo kí gbogbo wa pé a kú ìsinmi èní, pàápàá ọjọ́ èní ní ọjọ́ ìsinmi tó tẹ̀lé ọjọ́ ìsinmi àjíǹde. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìpè Ọlọ́run mú wa la ohun gbogbo já láyọ̀ àti àlàáfíà. Ó sì kí gbogbo àwa ọmọ Ọlọ́run pé a kú ìrọ́jú. Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ títí di àkókò yìí nípa ti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáláyé yóò mú wa làájá. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ń pa wá mọ́ ní ìpínlẹ̀ yìí, kò jẹ́ kí wàhálà tó ga jù wá lọ kó ṣẹlẹ̀. Kí a máa gbàdúrà ní gbogbo gbà fún ààbò Ọlọ́run lórí ayé wa àti pàápàá ààbò rẹ̀ fún wa ní ìpínlẹ̀ Èkìtì lórúkọ Jésù. Wàhálà àti àjàkálẹ̀ àrùn kò ní rọ́wọ́ mú ní ìpínlẹ̀ wa lórúkọ Jésù. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ìsinmi èní. Ní ọ̀sẹ̀ tó kọjá a ṣe àjọyọ̀ àjíǹde. Lọ́sẹ̀ yìí à ń tẹ̀síwájú láti rí wípé kí gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Kristi kí a má ṣe sọ ìrètí nù bí àwọn ẹlòmíràn tí ò ní ìrètí. Àjíǹde Kristi ó fún àwa Kristẹni ní ìrètí tó lágbára. Èyí ń sọ fún wa pé ayé yìí kì í ṣe òpin wa. Tí a bá wo ẹ̀kọ́ tí a kà fún wa, ẹ rí i pé ó sọ dájúdájú fún wa nípa ti ìrètí ọjọ́ ọ̀la. Ó dẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ láti fi hàn wá pé Ọlọ́run tí a ń sìn kì í ṣe Ọlọ́run òkú. Nítorí nítòótọ́ gbogbo èèyàn pátápátá ló mọ̀ pé Jésù kú, gbogbo èèyàn ló mọ̀ pé a sìn, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló gbàgbọ́ wípé ó jíǹde. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé a jẹ́ ọmọlẹ́yìn rẹ̀
àgbà pé ó jíǹde. Tí a bá wo bíbélì dáradára, àwọn Farisí àti olórí àlùfáà wọ́n fi àwọn ẹ̀ṣọ́ ṣọ́ ibi bojì Jésù. Nígbà tó jíǹde tán àmọ́ nǹkan tán lè ṣe, wọ́n lọ sọ fún àwọn alàgbà wípé Jésù má ti jíǹde. Ẹ má sọ fún wọn, ẹ má jẹ́ ká yóò gbọ́, àá fún yín lówó. Ẹ sọ fún wọn wípé wọ́n wá jí gbé lóru ni nígbà táwọn sùn. Láàmú pé ìyẹn gan wà implicating. Ẹni kẹ́ máa ṣọ́ nǹkan ẹ̀dẹ̀ sùn lọ, gbogbo yẹn ló yẹ kán pa tàbí kán jù sínú ẹ̀wọ̀n ègbére. Ṣùgbọ́n ète èèyàn nìyẹn, ṣùgbọ́n ète Ọlọ́run ju gbogbo ète èèyàn lọ. Mo fẹ́ fi dá àwa ọmọ Ọlọ́run lójú lónìí pé tí a bá yọ àjíǹde kúrò nínú ẹ̀sìn Kristẹni, ẹ̀sìn wa já sí pàbó, ó rí bí ti àwọn yòókù. Nítorí àjíǹde yìí ni Kristẹni fi tayọ. Tí Jésù bá jíǹde, Jésù jíǹde nìyẹn. Ìyẹn fẹ́ pé ó kú fitinfitin sínú ipò òkú. Bí Jésù bá jíǹde, ìyẹn fẹ́ pé ìwàásù wa asán ló já sí. Àtàn wàásù káàkiri asán ló já sí. Bí Jésù bá jíǹde, èmi ò mọ nǹkan tó wá dé di iṣẹ́ àlùfáà o, nítorí mo níṣẹ́ lọ́wọ́. I was lecturing before, but nítorí pé ó dá mi lójú pé Jésù jíǹde, mo fi iṣẹ́ mi sílẹ̀, mo wá síbi tí mo ti lè polongo pé nítòótọ́ Jésù jíǹde. Nítorí pé ó jíǹde, ó ní ọ̀pọ̀lọpọ̀ wa fi gbogbo ara wa, gbogbo agbára, gbogbo ọkàn, gbogbo iyè láti fi sin Ọlọ́run. Nítorí a mọ̀ pé èrè ń bẹ lọ́jọ́ ọ̀la wa. Tí Jésù bá jíǹde, we are all false witnesses or testifier. Ṣùgbọ́n àwa mọ̀ pé nǹkan tá à ń sọ ó dá wa lójú, la fi ń sọ káàkiri. Bí Jésù bá jíǹde, we are all lost sinner. Tí ẹ bá wo ẹsẹ̀ kẹta níbẹ̀ ó ní bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ. Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Tí ò bá wá jíǹde, a jẹ́ pé kò lágbára, kò ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Ìdí nìyí tó jẹ́ pé nítorí pé ó jíǹde ni Jésù fi ní agbára láti fi dárí ẹ̀ṣẹ̀ jìyàn. Ìkẹfà ni pé then no hope for those who died in Christ. It means we are finished. Gbogbo àwọn tó jẹ́ pé ẹlẹ́sìn míì wọn ní ìrètí ọjọ́ ọ̀la, nítorí ta ló fẹ́ jí wọn? Ṣé olùdásílẹ̀ wọn tó jẹ́ pé ó wà nínú ibojì títí di ìsinsìnyí, tó jẹ́ pé ó ti kẹ̀ síbẹ̀? But nítorí pé ẹni tá ń tẹ̀lé kò kẹ̀ sínú ibojì, ní ọjọ́ kẹta ó jíǹde. Ìdí nìyí tó jẹ́ pé a ní ìrètí àjíǹde pẹ̀lú rẹ̀. A ní ìrètí pé tí a bá kú, agbára tó jí òun gan fúnra rẹ̀ dìde nínú ikú àti ìkùnkùn, ó ṣetán láti jí àwa ọmọlẹ́yìn rẹ̀ dìde. Èyí ni ìrètí wa. Ìdí nìyí tó jẹ́ pé Paul fi sọ pé ó ní kí a má ṣe banújẹ́ bí àwọn ẹlòmíràn tí ò ní ìrètí. Àwọn ni ẹlòmíràn tí ò ní ìrètí, àwọn tí ò ní Kristi. Ó ní nípa ti àwọn èèyàn wa, ó ní wọn kú, ó ní wọ́n sùn ní. Òun náà ní Bíbélì sọ, ó ní nígbà tó bá tó, ó ní ìpè yóò dùn. Àwọn tó sùn nínú Kristi ni wọ́n kọ́kọ́ jíǹde. Àwa tó sì kù láàyè, tá a wà láàyè, a ó gbà wá sókè pẹ̀lú wọn. So ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí yín pé ẹ kú oríire, nítorí pé Ọlọ́run tẹ́ ń sìn, olùgbàlà yín, olùgbàlà wa kì í ṣe òkú, alààyè ni. Ṣèbí Bíbélì sọ pé ó ní ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta láti fi ìdí òtítọ́ múlẹ̀. But we have more than 2 or 3 or 4, 5 witnesses. For example, in John 20,
11 to 17, Jesus appeared to Mary Magdalene bodily, physically, and nígbà tó tún fẹ́ fọwọ́ kan ní máì tí fọwọ́ kàn mí ó ní nítorí pé mi ò tí ì lọ sọ́dọ̀ ẹni tó rán mi fún ìgbàlá yín. Ní ìwé Matthew chapter 28 verses 8 to 10, he appeared to the women who returned from the tomb. Nítorí pé àwọn obìnrin kan tún lọ síbi ibojì láti lọ fi nǹkan pa á lára, àwọn yẹn on their way coming back ó fara hàn wọ́n rí lójúkorojú. Nínú ìwé Luke 24 verse 34, he appeared to Peter, and in that same book 13 to 31, later to 2 disciples that were going to Emmaus. Èyí ń fi ìdí rẹ̀ múlẹ̀ yìí pé nítorí tó bá jẹ́ pé ẹ̀mí ni èèyàn ò lè rí ẹ̀mí, èèyàn ò sì lè di ẹ̀mí mú, ṣùgbọ́n nítorí pé pẹ̀lú ẹran ara rẹ̀ ló fi farahàn, àwọn èèyàn lè dì í mú, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ní ìwé John, ìhìnrere Jòhánù orí 20 ẹsẹ̀ 19, ó farahàn àwọn àpọ́sítélì tó kù minus Thomas láti sọ fún wọn pé òun ti jíǹde. Wọ́n dẹ̀ rí, wọ́n dì í mú. Ní 26 to 28, ìyẹn lọ́jọ́ kẹjọ sí ó tún wá farahàn, Thomas wà ń bẹ̀. Thomas tó sọ pé tóun ò bá rí kóun fọwọ́ kan ibi ìṣó, ojú ìṣó gbogbo ẹ̀ pé Jésù ní pé kó mú ọwọ́ rẹ̀ wá. Jésù tó bá jẹ́ pé ẹ̀mí ni tí kìí ṣe èèyàn ẹlẹ́ran ara, kò ní lè di ọwọ́ Thomas mú. Ó mú síbi ìṣó ọwọ́, ìṣó ẹsẹ̀ àti torí. Thomas ṣe sọ pé tòótọ́ ni. Tó bá jẹ́ pé ẹ̀mí ni Jésù tí ò jíǹde, tó jẹ́ pé ẹ̀mí ẹ̀ làwọn èèyàn rí, ẹ̀mí ò kì í kọ̀ọ̀yàn. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó kọ́ wọn, ó là wọ́n lóye nípa ti ìmọ̀ Bíbélì kó tó máa lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, oore ọ̀fẹ́ ńlá làlẹ́ yìí jẹ́ fún wa o. Mo sì fẹ́ kí a mọ̀ dájú, ká bàa lè mọ rírì iṣẹ́ tí Ọlọ́run ṣe fún wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Àwọn ìbùkún tó jẹ́ pé lẹ́yìn àjíǹde yìí tó wá jẹ́ tiwa, even nígbà tó ti wà lórí àgbélébù, the first thing tí a kọ́kọ́ rí tó jẹ́ mírèkù òun ni pé ó ní aṣọ ìkélé ó fàya. Èyí tó túmọ̀ sí wípé láti àkókò yẹn lọ, àwa gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn Kristi a ní oore ọ̀fẹ́ to approach God. Tẹ́lẹ̀ àwọn èèyàn ò ní oore ọ̀fẹ́ láti lọ sọ́dọ̀ Ọlọ́run. And 3, on the cross he bore all our sins. Bíbélì sọ fún wa pé ìwé Hébérù sọ fún wa, ó ní pé Jésù ó tọ́ ẹ̀ṣẹ̀ wò fún olúkúlùkù ènìyàn. Ẹ̀ṣẹ̀ tó jẹ́ poison fún wa, because Bíbélì sọ fún, ó ní kí ni èrè ẹ̀ṣẹ̀, ó ní ikú. But nítorí Jésù wá gbé ikú mì tó jẹ́ èrè ẹ̀ṣẹ̀, Jésù now was made sin for us, so that gbogbo ikú tí ẹ̀ṣẹ̀ mú wá fún ènìyàn Jésù ti gbé mì. Òun la fi lè kọrin pé ikú oró tí ìbá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ìbá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe wò, torí mi ló ṣe jìyà. Bí ò bá jíǹde àníró orin yẹn kọ. Ìkẹrin ni pé Jesus is the word of God, and as you constantly read and meditate on the scripture, then you will live above sin. The word of God sanctifies.
Because of his resurrection, it assures us that we are not serving a dead God but a living God. No wonder in Revelation chapter 1 verse 18, only I am he that liveth and was dead, and behold, I am alive forevermore. Hallelujah. Hallelujah. His resurrection releases the Holy Spirit, which is our power, the source of our power, the source of our direction, the one that is teaching us, the one that is emboldening us, empowering us. Ó sọ pé ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó ní tóun ò bá lọ ẹ̀ ní rí ẹ̀bùn ẹ̀mí mímọ́ ká gbà pé ó kú tí ò jíǹde, there won't be anything like release. But today we know that the Holy Spirit is among us, is with us, is within us. So he has released the Holy Spirit. And 7, he becomes our advocate in heaven, pleading our case all the time. Lónìí a ní alágbàwí kan lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹlẹ́sìn yòókù wọn ní alágbàwí o, nítorí kò àwọn tó jẹ́ olórí wọn sí lọ́dọ̀ Ọlọ́run láti plead on their behalf. But àwa nìkan la ní alágbàwí ní ọ̀run tó ń ṣìpẹ̀ fún wa ní gbogbo ìgbà, and pleading for mercy over our lives. Àwọn nǹkan tó yẹ sí ikú tó jẹ́ pé ó ti yẹ ká ti kú tá a ṣe gbogbo ẹ̀, Jésù wà níwájú Ọlọ́run tó ń plead. And 8, there is assurance of a mansion for each one of us in heaven. Ó ní èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín wípé ibi tèmi bá wà kẹ́yìn kó lè wà níbẹ̀ pẹ̀lú. Tó bá jẹ́ pé ó kú kò ní ní opportunity tó onítorí òkú ò lè kọ́lé. Nítorí pé ó wà láàyè làwọn ọmọ ẹ̀yìn rí lójú korojú tó jẹ́ pé a gbà á sókè láti lọ́ọ́ máa ṣiṣẹ́ fún wa, láti lọ́ọ́ máa palẹ̀ mọ́ fún ilé ayérayé wa. Lẹ́yìn ìgbà tí a bá ti mọ̀ wípé iṣẹ́ tí àjíǹde ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lélẹ́yìí, what next? Ẹ jẹ́ kí a bá ka ìwé Kólósè orí 3 láti ẹsẹ̀ 1. Ó ní ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn ohun tí ń bẹ lókè níbi tí Kristi gbé wà tí ó jókòó lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé, nítorí ẹ̀yin ti kú a sì fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú ọ̀run. Bí Jésù ò bá jí kó gòkè rí ọ̀run, àní sọ pé ó jókòó nínú àwọn ọ̀run. So Bíbélì wa sọ fún wa lónìí o, ẹ jẹ́ ká láti ìsinsìnyí lọ tí a bá mọ̀ pé a ní ìgbàgbọ́ pé àwa náà yóò di a ó wà níbi tí Kristi wà. Ó ní ẹ jẹ́ ká máa ṣe àfẹ́rí àwọn nǹkan tó ń bẹ lókè, kì í ṣe èyí tó ń bẹ nínú ayé. Ẹ jẹ́ ká sá fún nǹkan tó lù mọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ká tó lè rí pé a rí ọ̀run wọ̀, ká tó lè rí pé a jí wa dìde sínú ìyè àìnípẹ̀kun pẹ̀lú rẹ̀, a gbọ́dọ̀ ní ẹ̀ṣẹ̀ o, a gbọ́dọ̀ ta kété, a gbọ́dọ̀ yẹra, a gbọ́dọ̀ run away from every appearance of evil and try all the best possible to purify yourself as he is pure. Nítorí Jésù ń padà bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ tó mọ́ tó wà nínú ìwà mímọ́, gbogbo àwọn ìwà ẹ̀gbin, ọ̀rọ̀kọ́rọ̀, ìsọkúsọ, ìrìnkúrìn, àgbèrè, panṣágà, irọ́, ìwà ìbàjẹ́, àìní ẹ̀mí ìdáríjì, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó yẹ ká mú kúrò nínú ayé wa. And do not entangle yourself with worldly affairs. Kí la ń jẹ nínú ayé tá a kì í jẹ tán? And unfortunately bó ní gbogbo ayé gẹ́gẹ́ bí ohun ìní kò sí kan tó lè mú lọ. Ó ní ibi tàkàyé ó ní
ká wá nǹkan tí ń bẹ, ká máa ṣe àfẹ́rí nǹkan tó ń bẹ lókè. Jésù fúnra rẹ̀ sọ fún ẹ pé ó ní kí la fẹ́ fi ṣe exchange ẹ̀mí wa bí a bá jèrè gbogbo ayé tá a pàdánù ẹ̀mí wa. Kí Ọlọ́run bá lè jèrè ọkàn wa ni Jésù fi wá sáyé o, tó kú tó sì jíǹde. Má ṣe jẹ́ kí ẹ̀mí ẹ̀ ó sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ̀mí Jésù sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́, ìwọ náà má ṣe jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́. Nígbà tó tó àkókò, èṣù wá sọ́dọ̀ Jésù sọ pé ó ló wá, ó ní ṣùgbọ́n kò rí nǹkan kan fi sùn lára. Ìwọ náà má ṣe jẹ́ kí èṣù kó rí nǹkan fi sùn nínú ayé ẹ. Grace comes through the death and resurrection of Jesus. Then shall we, because of this, that is Jesus died, came to the world to die for our sin, should we continue to sin? Bíbélì sọ fún mi pé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí oníkámárì. Mo wá rọ̀ wá o, ẹ̀yin ọmọ Ọlọ́run, bí a ṣe ń tẹ̀síwájú nínú eré ìje ìgbàgbọ́ wa lónìí, ẹ jẹ́ ká sá kúrò nínú ẹ̀ṣẹ̀ níwọ̀n ìgbà tí a ní àmì ìdánilójú pé ọjọ́ kan àwa náà yóò jí sínú ìyè àìnípẹ̀kun. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá fún iṣẹ́ ìgbàlà wa tẹ́ ẹ ṣe láṣepé. Àwa gbàdúrà yìí pé jẹ́ kí àjíǹde Kristi kó jẹ́ ibi àṣà àti ìṣẹ́gun fún wa, tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ní ọjọ́ ìkẹyìn ká má ṣe fún wa ṣe àwátì lọ́dọ̀ rẹ̀ gbọ́ aláṣẹ ọ̀run, nítorí ọlá ńlá Jésù Kristi Olúwa wa. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ kí a kúnlẹ̀ fún àdúrà. Àdúrà fún ọ̀sẹ̀ yìí. Bàbá Olódùmarè, ẹni tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fúnni láti kú fún ẹ̀ṣẹ̀ wa, fún àjíǹde ìdáláre wa, fífúnni kí a lè fi wúkàrà àrùnkàn àti ìwà búburú sílẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa sìn ọ́ nígbà gbogbo nínú ìwà tí ní òtítọ́, nítorí ìtòyè ọmọ rẹ̀ náà Jésù Kristi Olúwa wa. Àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kí ó wà pẹ̀lú yín, kó máa bá yín lọ látòní lọ àti títí láéláé.